Ọlọ́run ló máa kí n mọ́ fọ lójú ṣé wọ́n máa ṣe kó yan ọmú sí mi wájú náà rè kí mi rí bá mo ṣe lè fọwọ́ tẹ o. Ọlọ́run ọba Jésù. Èèyàn fojú mímí sí o. You think say you dey wise? Babe, what's up? You are lost in thought. Kilo shele. So this man is blind now. So really, like, he has everything I like. You are under arrest. I'm calling Inspector Kule right away. Hello, Inspector Kule. Come back here. Why are you running?